Dingy Mirror TV. Ìrìnkèrindò nínú igbó ẹlẹ́gbẹ̀je. Ìrìnkèrindò. Ìrìnkèrindò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ewin ni a tún bá pàdé lẹ́yìn èyí. Ìgbà tí ó tilẹ̀ sì ṣe ẹ̀rù wọn kò bani mọ́. A kò rìn púpọ̀ nígbà tí a bá ọ̀kan pàdé tí ó tilẹ̀ di ọ̀rẹ́ wa gidi. Ìrànlọ́wọ́ ni orúkọ rẹ̀ ń jẹ́. Òun ló wí fún wa pé òun ni òun yọ àkàrà oògùn nínú ìtìmọ́lé àgbákò. Òun ló sì fún wa ní ìmọ̀ràn bí a ó ti ṣe tí a kò fi ní dé ìlú àwọn ẹyẹ ní ibi tí Ògòǹgò ti ń ṣe ọba wọn. Ó wí fún wa pé bí wọ́n bá rí ni wọ́n ò fi ojú wa rí nǹkan nítorí ohun tí àwọn àkàrà oògùn ti ṣe sí wọn. Ó fi ọ̀nà kan báyìí hàn wá. Òun ni a sì gbà tí a fi ìlú àwọn ẹyẹ sílẹ̀ ní ibi tí Ògòǹgò ti ń ṣe ọba wọn. Kò pẹ́ tí iwin yìí fi wá sílẹ̀ tán tí a pàdé àwọn mẹ́ta kan. Nígbà tí a pàdé èkíní kò kí wa. Nígbà tí ó sì rékọjá wa tán ó pòṣé. Nígbà tí a pàdé èkejì ó mí ìmí ẹ̀dùn kanlẹ̀. Ó wò wá láti òkè dé ìsàlẹ̀. Ó ṣe bí ẹni pé ó ń pẹ̀gàn wa. Nígbà tí a pàdé ẹ̀kẹta ó mọ́ wa lójú ó pòṣé. Ó sì sọ̀rọ̀ ó ní. Àwọn alákọ̀rí gbogbo. Èyí tí ó tilẹ̀ wá bú wa yìí kò ga rárá. Ó dàbí kùkùté. Nígbà tí mo sì wo ẹnu rẹ̀ báyìí ó dàbí ẹnu ọ̀bọ. Eyín méjì kan tí ó ká báyìí nínú eyín rẹ̀ mú kí eyín rẹ̀ rí kafuru. Àfi bí ẹni pé wọ́n ṣe ilẹ̀kùn sí ẹnu abàmì ẹ̀dá náà. Ìgbà tí mo sì rí bí àwọn mẹ́tẹ̀ẹ̀ta ti ṣe mo fèsì fún èyí tí ó pè wá ní alákọ̀rí. Mo ní orí rẹ alákọ̀rí, àyà rẹ alákọ̀rí, ìwọ ẹbọra bí eyín òkété yìí. Kí ni iwin náà gbọ́ bẹ́ẹ̀ ṣe? Ó ní. Mo mọ̀ tiyín bẹ́ẹ̀ ẹ̀yin ọmọ ènìyàn, ẹ̀yin onísọkúsọ, oníròkurò, onírìnkúrìn, oníwàkuwà, oníjẹkújẹ, onímukúmu, oníṣekúṣe, ọlọ̀tẹ̀, alábòsí, aláràngbọ́n, alájàgbulà, ẹlẹ́ṣẹ̀, eléké, olòṣì, ọlọ́ṣà, olè, aláìmọ̀kan, aláìmèrò, aláìlágbára. Ẹ̀yin kò mọ̀ pé àwa kì í ṣe ẹgbẹ́ yín. Kí ni ayé ọmọ ènìyàn já sí? Ayé kí wọ́n máa purọ́ mọ́ ara wọn. Kí ni ayé ọmọ ènìyàn já sí? Ayé kí wọ́n máa tú àṣírí ara wọn. Kí ni ayé ọmọ ènìyàn já sí? Ayé kí wọ́n máa jowú ara wọn. Ẹni tí ó bá wà ní ipò gíga wọn kò jẹ́ tì í lẹ́yìn àfi bí wọ́n já tilẹ̀. Ẹni tí ó lówó àwọn ọmọ ènìyàn kì í bá wá ọ̀nà bí owó náà ti ṣe máa bí sí i àfi bí wọ́n ti ṣe máa dá ojú owó rẹ̀ dé ilẹ̀. Ipò tí Olódùmarè fi ọmọ ènìyàn sí wọn kò mọ̀. Ẹ̀wù funfun tí Olódùmarè gbé bọ́ ọmọ ènìyàn lọ́rùn wọ́n da epo pupa sí i. Ẹlẹ́dàá fún wọn ní aṣọ iyì ṣùgbọ́n wọ́n rìn ní ìhòhò. Ẹ̀yin aláìmoore, ẹ̀yin kò mọ̀ pé òkúta tí ó ga jù yín ní 200 ẹgbẹ̀rún ẹ̀yin a máa fọ́. Igi tí ó ga jù yín ní 250 ẹ̀yin a máa bẹ́ẹ̀ lulẹ̀. Omi òkun bí ó ti tóbi tó nì ó wà ní ìkáwọ́ yín. Ẹ̀ ń fi ọgbọ́n yín mú erin, ẹ̀ ń fi mú ẹkùn,
ẹ sì fi ń mú kìnìún ọba ẹranko. Àwa tí a ti mọ ìwà yín kò bìkítà fún yín mọ́. Ìwà burúkú yín kò jẹ́ kí ẹ tó nǹkan kan lójú wa. Báyìí ni iwin náà bú wa. Bí ó sì ti ń sọ̀rọ̀ ni mò ń wo eyín rẹ̀ kíká tí ó mú kí ẹnu rẹ̀ rí fòforo. Ìgbà tí ó kọ́ ń bú wa, mo ti rò pé bí ó bá ti parí bíbú rẹ̀ ni a ó bẹ̀rẹ̀ ìjà. Ṣùgbọ́n nígbà tí ó fi máa parí ọ̀rọ̀ rẹ̀, èrò ọkàn mi ti padà nítorí gbogbo ọ̀rọ̀ tí ó sọ wọ́n nì kò fi wọ́n purọ́ mọ́ àwọn ọmọ aráyé. Nítorí èyí, ìgbà tí ó parí ọ̀rọ̀ rẹ̀, mo sọ orí kọ́. Èmi àti àwọn ọ̀rẹ́ mi doríkodò, à ń rìn kọ́ńdú lọ. Ṣùgbọ́n ọ̀rọ̀ àwọn iwin yìí di ìjà láàrin àwa pàápàá. Báyìí ni ṣe ni a fi àwọn iwin náà sílẹ̀ tán tí ọkùnrin kan báyìí tí a ń pè ní Gọ̀ǹgọ̀ṣútàkìtì àti ẹ̀gbọ́n rẹ̀ tí ń jẹ́ Ìnàkígorí ìtẹ́ bẹ̀rẹ̀ gbé mi tí wọ́n ń bú mi pé n kò sọ̀rọ̀ fún àwọn iwin náà tó bí ó ti yẹ. Ọ̀rọ̀ náà dùn mí púpọ̀ nítorí nígbà tí a pàdé wọn, mínímíní ní gbogbo àwọn tí a jọ ń lọ dákẹ́. Ẹ̀rù ń bà wọ́n. Èmi tí mo sì tilẹ̀ ṣe ọkùnrin díẹ̀ tí mo sọ̀rọ̀, dípò kí wọ́n yìn mí, bíbú ni wọ́n tún bú mi mọ́ ọ ni. Ǹjẹ́ ìwọ Gọ̀ǹgọ̀ṣútàkìtì, ìgbà tí a pàdé wọn, ìwọ tú ọ̀rọ̀ ẹ sọ? Dá mi lóhùn. Mo ní ìwọ yìí tú ọ̀rọ̀ sọ. Ẹ kò rí ẹnu rẹ̀ báyìí. Nígbà tí mo wí bẹ́ẹ̀, mo tilẹ̀ ṣe bí yóò wí pé òun fẹ́ bá mi jà ni. Àfi ìgbà tí mo rí i tí ó tún ṣòkòtò rẹ̀ ṣe dáadáa, ṣòkòtò ọdẹ péńpé tí ó wọ̀, tí ó padà, tí ó wí pé òun ń lọ bá àwọn iwin náà jà nítorí èyí tí mo wí. Gbogbo ènìyàn bẹ̀ ẹ́ títí, kò fẹ́ gbọ́. Ṣùgbọ́n ìbá tilẹ̀ gbọ́, bí kò ṣe ti ẹ̀gbọ́n rẹ̀ Ìnàkígorí ìtẹ́ tí ó wí pé àfi bí ó padà dandan. Kí a má sáfa ọ̀rọ̀ náà gùn lọ títí, Gọ̀ǹgọ̀ṣútàkìtì padà, Ìnàkígorí ìtẹ́ náà sì tẹ̀lé e. Àṣé àwọn iwin náà kò jìnnà rárá. Àfi wéré tí wọ́n padà tí a bẹ̀rẹ̀ sí í gbọ́ igbe Gọ̀ǹgọ̀ṣútàkìtì tí ó ń ké. Ẹ gbà mí o! Ẹ wá gbà mí o! Ó pa mí o! Ó yá mi lẹ́jẹ̀! Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni a bá yára sáré padà. Ìgbà tí a máa dé ọ̀hún, àwọn iwin ti yọ ojú Gọ̀ǹgọ̀ṣútàkìtì, wọ́n sì dè Ìnàkígorí ìtẹ́ sí ẹ̀bá ọ̀nà. Wọ́n fún un ní okùn daindain. Ṣe ni ó ń ṣẹ́jú pàkó bí ejò ọká. Ṣe ni a bi àwọn iwin títí kí wọ́n tó dá wọn sílẹ̀ fún wa. Ṣùgbọ́n ìdíwọ́ ni Gọ̀ǹgọ̀ṣútàkìtì wá dà fún ni. Nítorí kò ríran mọ́, ṣe ni à ń fà lọ́wọ́ kọjá lọ láàrin ìtàkùn àti igi gbogbo tí ó kún ojú ọ̀nà wa.
ìrìnkèrindò nínú igbó elégbèje. Ìrìnkèrindò. Ìrìnkèrindò.